ẹ jẹ́ kí n tún kí wa a kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì yìí pàápàá gbogbo àwọn tí wọ́n bá jẹ́ olólùfẹ́ ọba orin King Dr. Saheed Òṣùpá ẹ jẹ́ kí wọ́n súnmọ́ bí kí wọ́n fetí gbéyàwó ọ̀rọ̀ nínú fídíò yìí lénìí mo fẹ́ mú orin Saheed Òṣùpá kan wá tó ti ṣàlàyé ìṣẹ̀lẹ̀ láabi kan tó ṣẹlẹ̀ sí ní ìlú Abẹ́òkúta níbi tí wọ́n ti ṣá ládàá tí wọ́n gún nígò ọba orin ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta tó fi di pé wọ́n wá ń ṣá ládàá wọ́n ń gún lọ́bẹ bẹ́ẹ̀ náà ni wọ́n ń gún nígò ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba orin ó borí ìṣòro yẹn ọ̀pọ̀lọpọ̀ wa lénìí ni ò mọ̀ wípé kó èèyàn tó gungi àgùnlà kó tó dépò gíga kó tó dépò ọlà ó ní ní tójú ti máa ń rí ojú máa ń rí oríṣiríṣi ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí ẹ dákun ẹ máa bá mi click lórí subscribe button ẹ bá mi like ẹ bá mi share fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá kí wọ́n rí bí wọ́n ṣe ṣá Saheed Òṣùpá ládàá bí wọ́n ṣe gún lọ́bẹ. wọ́n bá wá mọ ìkan àbí méjì láwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá tó ti borí ẹ má drop ẹ sínú comment section yẹn ẹ má jẹ́ kí n dá yín lágara ẹ mọ̀ pọ́rọ̀ ọlọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu tèmi ìní dá yín lágara rárá ó yá. ọ̀nà ọ̀rẹ́bù èèyàn mi sọ pé kọ́ńtíráìsì ẹ̀fà abẹ́rẹ́ gúnra òsè. wọ́n tó fi gọ́mẹ̀yẹ náà torí pé bó ṣe ṣẹ̀yẹ bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi kú ìṣẹ̀ṣẹ̀ kú bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi rán èèyàn tèmi Taofiki Seriki o. sori lọ́jọ́ ọjọ́ yẹn níbi l'Abẹ́òkúta wọ́n ṣáàmì wọ́n gún mi lọ́jọ́ ọjọ́ yẹn l'Abẹ́òkúta wọ́n ní mo fẹ́ gbẹ̀gbà mọ́ ọ lọ́wọ́ àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá ẹni tó ṣu ló gbàgbé o ẹni tó kó o gbàgbé o àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá èèyàn tó nọ́rẹ́bù jẹ̀túmọ̀ wọn nọ́rẹ́bù àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá. wọ́n fún wọn lẹ́sìn lọ́jọ́ yẹn ìpè local musician òun gbọ́ngàn ni wọ́n international musician òun gbọ́ngàn ni mi àlòmà ìdírí èèyàn tó nọ́rẹ́bù mi ìdírí àlòmà o ìdírí àlòmà àwọn jẹ̀túmọ̀ wọn nọ́rẹ́bù ìdírí àlòmà àwọn kásẹ̀ lọ́kẹ̀kẹ̀ ìdírí àlòmà èèyàn mi Òṣùpá ìdírí àlòmà èèyàn mi màmá àwòtọ́ nọ́rẹ́bù mo lọ ṣeré Kútọ́nù lájàṣẹ́ Kútọ́nù mo tún ṣeré ní Togo mo ṣeré ní Ghana mo ṣeré nílùú Abidjan pẹ̀lú Burkina Faso pẹ̀lú Mauritania ìgbẹ́gbẹ́ pẹ̀lú Gabon ọ̀nà ọ̀rẹ́bù àwọ̀ ìdírí àlòmà ọ̀nàrẹ́bù Ganiu ọ̀nà ọ̀rẹ́bù èèyàn mi sọ pé kọ́ńtíráìsì ẹ̀fà abẹ́rẹ́ gúnra òsè. wọ́n tó fi gọ́mẹ̀yẹ náà torí pé bó ṣe ṣẹ̀yẹ bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi kú ìṣẹ̀ṣẹ̀ kú bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi rán èèyàn tèmi Taofiki Seriki o. sori lọ́jọ́ ọjọ́ yẹn níbi l'Abẹ́òkúta wọ́n ṣáàmì wọ́n gún mi lọ́jọ́ ọjọ́ yẹn l'Abẹ́òkúta wọ́n ní mo fẹ́ gbẹ̀gbà mọ́ ọ lọ́wọ́ àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá ẹni tó ṣu ló gbàgbé o ẹni tó kó o gbàgbé o àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá èèyàn tó nọ́rẹ́bù jẹ̀túmọ̀ wọn nọ́rẹ́bù àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá. wọ́n fún wọn lẹ́sìn lọ́jọ́ yẹn ìpè local musician òun gbọ́ngàn ni wọ́n international musician òun gbọ́ngàn ni mi àlòmà ìdírí èèyàn tó nọ́rẹ́bù mi ìdírí àlòmà o ìdírí àlòmà àwọn jẹ̀túmọ̀ wọn nọ́rẹ́bù ìdírí àlòmà àwọn kásẹ̀ lọ́kẹ̀kẹ̀ ìdírí àlòmà èèyàn mi Òṣùpá ìdírí àlòmà èèyàn mi màmá àwòtọ́ nọ́rẹ́bù mo lọ ṣeré Kútọ́nù lájàṣẹ́ Kútọ́nù mo tún ṣeré ní Togo mo ṣeré ní Ghana mo ṣeré nílùú Abidjan pẹ̀lú Burkina Faso pẹ̀lú Mauritania ìgbẹ́gbẹ́ pẹ̀lú Gabon ọ̀nà ọ̀rẹ́bù àwọ̀ ìdírí àlòmà ọ̀nàrẹ́bù Ganiu ọ̀nà ọ̀rẹ́bù èèyàn mi sọ pé kọ́ńtíráìsì ẹ̀fà abẹ́rẹ́ gúnra òsè. wọ́n tó fi gọ́mẹ̀yẹ náà torí pé bó ṣe ṣẹ̀yẹ bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi kú ìṣẹ̀ṣẹ̀ kú bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi rán. Famílẹ́rìn fọ́mọ ẹ̀dá ayé iṣẹ́ ti dáwọ́lé tó sọ wípé kò ní parí iṣẹ́ ti parí tó sọ pé àwọn lè dábàrú ohun tí wọ́n dẹ̀rù tó sọ pé àwọn lè tún lò lè Famílẹ́rìn fọ́mọ.
kékeré ló mọ ẹ̀ta òun ló pa mí lẹ́rìn fọmọ ẹ̀dá ayé iṣẹ́ ti dáwọ́lé náà sọ wípé kò ní parí iṣẹ́ ti parí náà sọ pé àwọn lè dábàá wo ohun tí wá dàrú tó sọ pé àwọn lè tún tó ló pa mí lẹ́rìn fọmọ ẹ̀dá ayé torí possibility lọ́mọ ẹ̀dá bá ká. Adémi yóyó mọ̀ lọ, Kábírù yóyó mọ̀ lọ, kí bọ́dá sì jẹ́ kájọ. Májọ́ Gábì sáwo pàfọ́mà rẹ̀. Májọ́ Gábì sáwo pàfọ́mà rẹ̀. Èèyàn ṣẹ̀dá mi láì sàmáwo pàfọ́mà rẹ̀. Májọ́ Gábì èèyàn takíndé lé mọ́ ọlọ́run tó yíyan. Májọ́ Gábì sáwo pàfọ́mà rẹ̀. Àwo pàfọ́mà rẹ̀. Àwo ṣe Gábì sáwo àbòkíyá. Ó ṣe Gábì sọ̀kọ àbòkíyá. Màwùlà lórí ibú o, jẹ́ kí Gábì sí gbogbo àbòkíyá o. Owó bábò ní bàtà yìí o, ọkọ̀ àbòkíyá. Májọ́ Gábì sọ̀kọ àbòkíyá. èlò ṣẹ́gun lẹ́tà olùkọ́ fọ́ọ̀mà ọkọ̀ àbòkíyá. Òṣùpá sáìrì o, kọ̀ǹfìdó ọkọ̀ kúdé látò mi. Wà kọ̀ǹfìdó yìí kù sẹ̀ mí. Òṣùpá sáìrì mi, kọ̀ǹfìdó lẹ́yìn ọ̀kadà rẹ̀ lòun kọ́nà. Kọ̀ǹfìdó yìí kù sẹ̀ mí. Mọ̀tàmọ̀tà mi bẹ̀tà òun kọ́nà. Èèyàn máa ná tèmi ṣe omi. Kọ̀ǹfìdó Sakaraya ní Adams òun kọ́nà. Òṣùpá sáìrì mi. Òṣùpá sílọ́ọ̀mùsà mi. Délé 70. Èèyàn Délé 70 ń wọ́pọ̀ lọ́wọ́. Ọmọọba Samuel Délé 70. Ọ̀nà Sàmọ́ndé Spark. Ọdún Sàmàtà Délé 70. Òṣùpá sílọ́ọ̀mùsà mi. Ó Délé 70. Òṣùpá sílọ́ọ̀mùsà mi. Dada Sparko Délé 70. Èèyàn tọ̀rọ̀ ju tó ń jẹ́ka mọ́. Emergency wo Délé 70. Wọ́n ní ọmọ ti kú ọmọ òkú rárá. Wọ́n ní ọmọ ti kú ọmọ òkú rárá. Òkìkí Tàfíkì mọ̀ lọ. Wọ́n ń ta bébà kiri. Wọ́n ní ọmọ ti kú last month Nàìjíríà. Ọmọ òkú rárá. Ọmọ ti kú ọmọ. èèyàn tèmi Taofik Seriki o. Ṣèrí lọ́jọ́ ọjọ́ yẹn níbi lábẹ́ òkúta wọ́n ṣámi wọ́n gún mi lọ́jọ́ ọjọ́ yẹn lábẹ́ òkúta wọ́n ní mo fẹ́ gbẹ̀gbà mọ́ ọ lọ́wọ́ àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá ẹni tó ṣu ló gbàgbé o ẹni tó kó o gbàgbé o àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá èèyàn tó nọ́rẹ́bù jẹ̀túmọ̀ wọn nọ́rẹ́bù àlòmà ìdírí àlòmà èèyàn mi Òṣùpá wọ́n fún wọn lẹ́sìn lọ́jọ́ yẹn ìpè local musician òun gbọ́ngàn ni wọ́n international musician òun gbọ́ngàn lè rí àlòmà ìdírí èèyàn tó nọ́rẹ́bù mi ìdírí àlòmà o ìdírí àlòmà àwọn jẹ̀túmọ̀ wọn nọ́rẹ́bù ìdírí àlòmà àwọn kánsẹ́lọ̀ kẹ̀kẹ́ ìdírí àlòmà èèyàn mi Òṣùpá ìdírí àlòmà èèyàn mi bàbá àwòtọ́ nọ́rẹ́bù mo lọ ṣeré Kútọ́nù lájàṣẹ́ Kútọ́nù mo tún ṣeré ní Togo mo ṣeré ní Ghana mo ṣeré nílùú Abidjan pẹ̀lú Burkina Faso pẹ̀lú Mauritania ibẹ̀ gbọ́ pẹ̀lú Gabon o ọ̀nàrẹ́bù àwòyí ìdírí àlòmà ọ̀nàrẹ́bù Ganiu ọ̀nàrẹ́bù èèyàn mi sọ pé contract ẹ̀fà bẹ̀rẹ̀ gúnra òsè. wọ́n tó fi gọ́mẹ̀yẹ náà. torí pé bó ṣe ṣẹ̀yẹ bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi kú. ìṣẹ̀ṣe kú bẹ́ẹ̀ ló ń ṣọ́ mi. mo mọ̀ pé ń gbádùn ẹ má gbàgbé láti máa click lórí subscribe button kẹ́ like ẹ share fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá ẹ wá rí dájú pé drop comment yín kí ló ju Saheed Òṣùpá tó ti rí sẹ́yìn tẹ̀yìn náà mọ́. Obama.
ṣọ̀pọ̀ náà bí ọ̀pá láti mo bá jẹ wọ́n mọ́ kó òkè. Àwọn ilé rí. Mo bọ̀. Ẹ má bọ̀ ọ́n dà. Mo bọ̀ wá. Oh, their picture. Their picture.